Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. All praise and adoration belongs to Almighty Allah, the most beneficent and the most merciful. We beseech Him to shower His blessing upon the noble soul of Rasulullah sallallahu alaihi wasallam, His household, His companion, and all the Muslims that tread the path of Islam. Be that one as it may, we welcome everybody to this event again, and then we'll be looking at a topic this evening, that Islam and technology in 21st century, is it a blessing or a curse to the Muslim or to humanity in general? Well, things to know is the word technology. What is it? There could be different definition for it, but I will just use one that I felt will be of better understanding to us this evening. And that one is, technology is an invention that protects life, promotes human livelihood, and preserves human ethics. Aki ẹ̀yin ará lé sí ètò ti ọdún yìí lọ́ndà àwọn Atibian Online Islamic School. Ìtí wọ́n fẹ́ ká gbéyẹ̀wò ní ọdún yìí pàápàá jùlọ nírọ̀lẹ́ yìí ni ìmọ̀ ẹ̀rọ ní òde òní. Ṣé àǹfààní ló jẹ́ fún Mùsùlùmí pàápàá jùlọ ẹ̀sìn Islam gan-an àbí àgbákò ni? Nǹkan tó fẹ́ ká gbé yẹ̀wò nìyẹn. So àwa wò wípé tá a bá ní ká máa túmọ̀ rẹ̀ lóríṣiríṣi táwọn èèyàn ti sọ ó pọ̀, ṣùgbọ́n nǹkan tá a wò ń bẹ̀ ni pé nǹkan yòówù tó jẹ́ ìròrí láti ọwọ́ ọmọ ènìyàn tó jẹ́ pé ó dáàbò bo ẹ̀mí lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tó tún ṣe ìtẹ̀síwájú ìṣẹ̀mí ayé ọmọ ẹ̀dá, ní ẹlẹ́ẹ̀kẹta tó dẹ̀ mójútó yí pé n tí ọmọ ẹ̀dá bùkátà sí ní dáadáa ní nǹkan tán bu iyì fún tí ò bá ti bàjẹ́ á pè nǹkan náà ní technology kí á gbà bẹ́ẹ̀. Àwọn kankan tán láti mọ̀ nípa technology, the facts about technology is that it has become inseparable part of our life. A lè yà kúrò nígbésí ayé wa mọ́. Nítorí pé technology lẹ́ni ẹnìkan ò lè sọ pé òun ò lọ dá dúró síbì kan, òun ò ní lo iná, òun ò ní lo kinní kan, òun ò ní lo kinní kan, ìyẹn ti kọjá. Ṣùgbọ́n this technology itself is a double-edged sword. Nǹkan tó burú ń bẹ nìyẹn. Idà ẹlẹ́nu méjì ni, a lè fi gé sọ́tún, a lè fi gé sótì. Tí a bá ní ká wò, it's having a lot of advantages and disadvantages. Ṣùgbọ́n oríṣi ọ̀nà méjì náà ni, ó ní dáadáa tiẹ̀, ó sì ní aburú tiẹ̀. However, to determine the advantage or disadvantage depends on three things. The first thing is the user. Then the second thing is the mode of use. And then the third thing itself is the purpose of use. Kí la fẹ́ fàyọ mẹ́ ni pé dáadáa àti aburú rẹ̀ ó dá lórí nǹkan bíi mẹ́ta. Ìkíní ń bẹ ni pé ta ni ń lo nǹkan tá a pè ní technology. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀nà wo ló ń gbà á lò. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí ló ń lò ó fún. Lórí mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá ti lè wò ó tá a rí pé ó ṣe àǹfààní, ó dáa, ẹni tó ń lò ẹni tó rí ẹ̀ pé ni. Because ẹni tó bá mú technology lọ́wọ́ tó rí rẹ̀ ò bá pé ìlòkulò ni ó lò. Ó ti di disadvantage, ó ti mú aburú lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá lò dáadáa, ṣùgbọ́n ẹni tá a sọ pé orí ẹ̀ pé ní ìsìn báyìí náà bó ló ṣe ń lò. Ẹni tó rí ẹ̀ pé ó mọ mọ́tò wà, ibi tí wọ́n ní kọ́kọ́ ọmọ gbà ó kọjú sí, ibi tí wọ́n ní kọ́kọ́ kọjú sí ó kọ́ ẹ̀yìn sí, a jẹ́ pé kò mọ̀ bọ́n ṣe ń lò nìyẹn, ó ti dá wàhálà lẹ̀. Gbogbo ẹni tó bá rí yóò mọ̀ fi ọkọ̀ gbá nǹkan. Then kí ni wọ́n lò fún? Kí ni wọ́n lò fún? Tẹ́nìkan bá kí ọkọ̀ mọ́lẹ̀ ní ìsìn báyìí tó bá lọ fi kọlu nǹkan tán gbé kalẹ̀ àbí nǹkan kan tó tà dẹ̀bí léèrè tó ní òun mọ̀ọ́mọ̀ ni, ṣe rí pé ó ti ṣì lò, ó ti sọ technology bí ọkọ̀ yẹn ó ti sọ di àbùkù. Tá bá ní ká padà sí àwọn definition tí a sọ lẹ́ẹ̀kan yẹn, revisiting the definition that technology protects life, àwa náà ó rí i pé nǹkan tó bá ti jẹ́ technology kò gbọ́ tàbùkù bá ìṣẹ̀mí ẹni tó ò tí ì bí kò gbọ́ kó bá, ẹni tó ti bí tó ń ṣẹ̀mí lọ́wọ́ kò gbọ́ kó bá, kódà ẹni tó ti kú kò gbọ́dọ̀ kó bá. So it must protect life. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé it must promote human livelihood, ìgbésí ayé àwọn èèyàn, ìṣẹ̀mí àwọn èèyàn, pàápàá jùlọ nípa ti ìlera ni. Àti rí ní ìsìn báyìí níjọ́ òun a lè mọ̀mọ̀ kí ni obìnrin ní nínú, ṣé ọkùnrin ni àbí nǹkan ni, ultrascan lè sọ fún wa ní ìsìn báyìí. Ó ti promote human livelihood nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now inú education ní ìsìn báyìí a ní nǹkan tó ń pè ní online education, àwọn Yorùbá ń pè ní gbélé kàwé. So ó lè jókòó kalẹ̀ kó ka gbogbo ìwé tó ní kàtàn ní university. Irú èyí tí Atibian náà ń ṣe ní ìsìn báyìí. Ẹ lè wà nílé inú yàrá yín náà ní ẹ dẹ̀ lè gba certificate lórí ẹ̀kọ́ Islam.
tí ò ní lè pẹ́ jáde rárá so àti rí i pé eléyìí ó ti gbé ìṣẹ̀mí ayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú ìbánisọ̀rọ̀ ayé ìjọ nísìn téèyàn bá fẹ́ lọ síbì kan àbí téèyàn bá léèyàn bì kan bí ò bá di ọdún kan àbọ̀dún márùn tó ń tọ̀hún tó yọjú sílé èèyàn lè má rí ṣùgbọ́n nísìn báyìí ìṣẹ́jú márùn èèyàn lè béèyàn téèyàn ti rí tipẹ́tipẹ́ sọ̀rọ̀ tẹ́jọ́ máa lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so the third thing is that it must preserve human ethics kí là ń pè ní human ethics àwọn nǹkan tí ìròrí ìgbésí ayé wa tó sọ pé nǹkan báyìí tọ́ nǹkan báyìí tọ́ nǹkan báyìí tọ́ tí nǹkan tá a bá ń pè ní technology tó bá ti wá lọ ń ṣe nǹkan tí ó jẹ́ pé ìròrí wa nǹkan tá a ló tọ́ ó wá ń sọ fún wa pé kò tọ́ then it's a wrong technology kì í ṣe technology tó dáa so it must promote human ethics so lábẹ́ bẹ́ẹ̀ tá a bá wo Islam and technology nǹkan tá a fẹ́ fààyàn bẹ́ẹ̀ ní gédéǹgbé ni pé gbogbo dáadáa tí technology mú wá fún ọmọ ẹ̀dá fún ìṣẹ̀mí ọmọ ẹ̀dá iná ló wúlò fún mùsùlùmí àti Islam alhamdulillah ló wúlò fún àwọn gbogbo aburú tí technology mú lọ pátápátá iná ló já aburú fún Islam ó threaten Islam gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan kí lẹni tó mú dání bó lẹni náà ṣe ń lò àti nǹkan tó fẹ́ lò fún àpẹẹrẹ láti mọ́ gbàrà wa lásìkò ni pé tá bá wo gbogbo òpó Islam márààrún a rí wípé technology ti bá wa promote ìgbọ́lọ́hún gbọ́ láti dọ́lọ́hún mọ̀ àwọn kankan bẹ tó jẹ́ pé tá bá kà nínú Quran ó ṣe é mọ̀ sáwọn ẹlòmíì wípé ṣó sì dájú pé nǹkan báyìí ó rí báyìí ṣó sì dájú pé nǹkan báyìí ó rí báyìí láyé ìjọ oríṣiríṣi nǹkan tó ń pè ní ọ̀rọ̀ àsọtán àbí bí òwe àbí nǹkan míì pàápàá jùlọ bóyá superstition wípé nǹkan báyìí ó rí báyìí nítorí pé wọn ò débẹ̀ ni ẹ jẹ́ ká wo òṣùpá ní ìsìn báyìí ìjọ kò sẹ́ni tó lérò pé bóyá òṣùpá ó máa ṣe rí ó máa ṣe fọwọ́ kàn ṣùgbọ́n gbà tí technology gbé àwọn èèyàn lọ́dà astronomy àti space sciences tó gbé wọn débẹ̀ a rí i pé àwọn èèyàn wá nígbàgbọ́ sí i pé òṣùpá yìí o nǹkan tó real ni lọ́dọ̀ àwọn ẹlòmíì kò real àti nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nǹkan míì sì ń bẹ tó jẹ́ pé àfojúrí gẹ́gẹ́ bí Quran ṣe sọ pé a ti sọ àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀ nǹkan tí ẹ mọ̀ àti nǹkan tẹ́ẹ̀tù máa mọ̀ lọ́jọ́ iwájú nísìn tó bá gbé microscope kalẹ̀ nísìn táwọn èèyàn bá ń wo virus tó bá ń wo kinní kò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀ àjàkálẹ̀ àrùn ní kinní kan ni àwọn olóyìnbó fi ìyẹn explain fún wa so ó tún fi ìgbàgbọ́ ìmọ̀nì ó tún fi rinlẹ̀ dáadáa a tún lè tẹ̀síwájú lórí àwọn òpó ẹ̀sìn Islam míì kódà lórí àwẹ̀ gbígbà yìí gan-an tí à ń gbà ẹlòmíì ò ní mọ̀ ṣé òun lẹ́tọ̀ọ́ láti gba àwẹ̀ pàápàá jùlọ nítorí ipa ìlera ṣùgbọ́n nísìnyí báyìí tó bá lọ sí hospital wọ́n á sọ fún yín pé lótìtọ́ o ní ulcer stage tí ulcer yìí wà kò sì ṣe é gba àwẹ̀ so it has improved fasting it has contributed to pillars of Islam particularly Sawm zakat ẹlòmí ìmọ̀wé yẹn ti nǹkan tó ń gbé lọ́wọ́ ó ti wọ ní sọ́ọ̀bù àbí nǹkan tó bá lè lọ omi ò dẹ̀ ṣe wàhálà láti lọ sọ́dọ̀ onímọ̀ kan lọ sọ́dọ̀ onímọ̀ kejì onímọ̀ kan sọ́dọ̀ onímọ̀ kejì ó lè máa rí yàtọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ṣùgbọ́n lè ní ìbáyìí calculator lásán téèyàn bá gbé kalẹ̀ which is a technology yóò bá yẹn calculate àwọn kan tiẹ̀ tó ti wá kọ programming fún tó yẹ pé fi nǹkan báyìí sí yóò dẹ̀ gbé jáde sọlá àti wa ńkọ́ tàbá fẹ́ kírun then a máa wò ṣásìkò ti tó ṣásìkò tí tó àwọn kan ló ti tó nǹkan but today a lot of technology concerning chronometer clock and the rest like that ó wà ń bẹ̀ tí ó sọ fún wa oṣù tán ní ká máa wá nínú Islam àárí ìgbà tó yẹ kó jẹ́ àwọn astronomy wọ́n máa wá rí níbi instrument wọn ibi tó ṣùpá rìn dé ní tó ṣùpá rìn dé ní so gbogbo eléyìí ó ti promote ó dẹ̀ ti ṣe dáadáa fún Islam alhamdulillah a lè sọ wípé kò sí negative impact ẹ̀ lórí ọmọ ẹ̀dá ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tí technology burú jù sí ni pé ó máa ń pa ẹ̀mí destruction of life tí àwọn èèyàn ká tó rí àwọn èèyàn tí ó bí ọmọ níṣẹ́jú kan tí ó bí ọmọ bíi 10,000 níṣẹ́jú kan ó níbi tá gbé rí wọn kó jọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ibi tí àwọn èèyàn 10,000 bá kó jọ sí bọ́ǹbù kan ti tó láti ṣe wọ́n léṣe so ara àwọn aburú technology ni síwájú sí technology túmọ̀ ó mọ̀ ń gba àsìkò tí èèyàn máa fi ṣèjọ́sìn fọlọ́n ó mọ̀ ń gba àsìkò tẹ́ bá wo nǹkan táwọn èèyàn mú lọ́wọ́ lẹ́nìí fóònù ni gbogbo àwọn ICT gbogbo àwọn gadget ICT ẹ bá rí lọ́wọ́ wọn kàn máa lò ó
ẹlòmíì àsìkò òun kò ní mọ̀ nípa àsìkò òun ti tó, àsìkò ìjọsìn ti tó, everything, so ó ń gba time yẹn. n tó tún burú mbẹ̀ ní nǹkan tí a pè ní addiction. Addiction, àwọn olóyìnbó ti ṣèwádìí wọ́n dẹ̀ ti rí i pé lẹ́ni yìí o táwọn èèyàn bá kọ́kọ́ jí dáadáa kan tó sọ wípé alhamdulilayi lẹ́dí àyáná bọ́dọ̀ náà mẹ́tẹ̀ẹ̀ná wọ́n ilé ìmúṣò. fóònù wọn ni wọ́n kọ́kọ́ máa wá káàkiri. ó nígbà tí fóònù bá hàn káwọn náà tó wà live, tí fóònù wọn bá hàn báyìí ẹlòmíì yóò wá ṣe é mọ̀, yóò lòun ṣàgbákò tó bá rí 21 miss call látòru, yóò mọ̀ wá ẹni tó miss o. so eléyìí báyìí ó ti di addiction. tẹ́lòmíì ò bá mú fóònù lọ́wọ́ lé ní báyìí ó di nǹkan mi. bẹ́ẹ̀ náà ni television àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. then technology tún ní àwọn evil content nínú, àwọn nǹkan tí ò ṣe máa fojú rí. àmọ́ tẹ́lòmíì tó bá wà online lé ní báyìí nísìn, nǹkan tí ó máa wò, nǹkan tójú ò gbọ́dọ̀ wò ó ní. so gbogbo àwọn nǹkan tí ó mú lọ́wọ́ nìyẹn. àwọn àbẹ̀rẹ̀ torí àsìkò kí ni kí àwa mùsùlùmí ṣe? nǹkan táwa mùsùlùmí ò ṣe, nǹkan tí ò fi bẹ́ẹ̀ gun pa púpọ̀ ni. òun náà ni pé a kún àwọn tí ó mọ̀ ṣe ìròrí láti gbé technology jáde. so we should be part of the inventor, because ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run tó náà bá wà lára àwọn inventor, ó ní bóun ó ṣe gbé invention rẹ̀ kalẹ̀. arákùnrin kan tó ń pè ní Alfred Nobel, ó ní ẹni tó dá nǹkan tó máa fi ń bọ́ǹbù nǹkan kalẹ̀. ìgbà tó wá wò ó ní ìgbésí ayé rẹ̀ pé nǹkan táwọn gbé kalẹ̀ yìí àwọn máa fi fọ́ àpáta, àwọn máa fi la ọ̀nà ni, ṣùgbọ́n àwọn èèyàn ti sọ di nǹkan ogun tán fi ń pààyàn. so owó tí family rẹ̀ rí ń bẹ̀ ni ló kó jọ ló di Nobel Peace Prize tó fi ń gbé owó kalẹ̀ ní èní ìbáyìí. so àárí báyẹn, ṣùgbọ́n tó bá yẹ pé ẹni tó níbẹ̀rù Ọlọ́run ló wà níbẹ̀ yóò rí i pé tìkíní yóò mọ̀ pààyàn ṣùgbọ́n kò ní jẹ́ kí ó lọ. bákan náà ká máa wò wípé ká tó gbà wọlé bó ni ó ṣe wá láǹfààní. kì í ṣe kí technology kan jáde kémi náà lọ rà lórí igbá, ó yẹ ká béèrè lọ́wọ́ àwọn olùmọ̀ bó ni kíní ó ṣe pa wá lára ní ti dáadáa àti ní ti àbúrú. náà so ká tún máa wò ó tá a bá lo nǹkan tó ń pè ní technology, bó ni ó ṣe jẹ́ kí ìjọsìn wa, ìbẹ̀rù súnmọ́ Ọlọ́run kó tẹ̀síwájú sí i. iṣẹ́ kan tó wá kù lọ́wọ́ wa gẹ́gẹ́ bí a ṣe rí ní United Nations táwọn náà ń ṣe ojú wípé gbogbo aburú tàbá mọ̀ pé ó wà nínú technology, any evil, any negative impact inherent in technology, we must also form a body monitoring it. We must form a body monitoring it. tàbá wo ẹ̀rí pé irú America nísìn ó ń sọ fún àwọn country kan pé wọn ò gbọ́ ní nuclear weapon. because wọ́n ti mọ̀ pé tó bá bọ́ sí ọwọ́ àwọn kan lára wọn wọ́n lè ṣìlò. àwa mùsùlùmí náà bó ṣe ká ní ìjókòó wa nìyẹn. so káwa náà wà ní monitoring ká máa wí pé every technology báwo ló ṣe ń lọ. kódà this communication gadgets pàápàá jùlọ ti electronic media tá a wà ń bẹ̀ náà bó ni àwọn nǹkan tó ń jáde lórí rédíò lórí tẹlifíṣàn bó ni ò ṣe ní pa wá lára, bó ló ṣe ń tẹ̀síwájú. ó rí pé ní ṣókí àwọn nǹkan tó ṣe pàtàkì jù fún wa nípa Islam and technology ni. Nam jazakumullahu khair. Jazakumullahu khairan, sir. We really appreciate you for the heart-touching lecture. We pray to Almighty Allah to continue to increase your knowledge, sir. Àmín. Kí Ọlọ́run bá wa ṣe dáadáa púpọ̀ fún yín, ẹ ṣé púpọ̀ sà. Naam, kí a tó máa lọ, a ní ìbéèrè kan sí méjì fún yín sà, ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀ ìbéèrè yìí náà ní ọwọ́ yín sà. Mo ní láti jẹ́ iṣẹ́ tí wọ́n fi rán mi láti AO Islamic àti Bayan Online Islamic School. Gẹ́gẹ́ bí moderator wa ṣe sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá, ètò wa ní AO Islamic pín sí mẹ́ta. We have AOI Foundation, which has been discussed in last episode, AOI Venture and AOI Job Alert. Inshallah, we try to shed light on AOI Venture and AOI Alert. AOI Venture is categorized into two. We have the university level, we have the state level. AOI Venture at university level deals with eggs by buying in wholesale and retail to the consumer at affordable price. The venture began operating since January 1, 2019 at one of our AOI chapters, Ladoke Akintola University of Technology. Níbí báyìí ni a ti máa ń ra ẹyin ní wholesale trade tá a ti máa ń tà fún àwọn olùbárà wa ní retail price. So à ń fi àsìkò yìí sọ fún àwọn ẹ̀yà ara ilé pé kí à ń retí ẹ̀yin náà kí a patronize wa. Ní ẹ̀kejì, AOI Job Alert. AOI Job Alert is a platform for Muslim graduates created August 3rd, 2017 to update daily new opportunities for the Muslim graduates and those in need of new jobs. Many graduates have benefited from the platform in one way or the other. In terms of interview, job hunting and
job opportunities to mention few. ní ìgbà yìí ibi láti máa ń mú détí bọ àwọn brothers wa àtàwọn sisters wa tí wọ́n ti rí iṣẹ́ nítorí ìdí kan àbí ìdí èkejì ní àti bí ìgbà yìí àti rí àwọn tí wọ́n ti jàǹfààní púpọ̀ nínú àwọn tó ti jàǹfààní nínú wa ní Sister Amina, who is a member of AOI Job Alert platform. She shared his testimony. She applied to this platform for a product manager of Ashifa'ul Haq Limited. Alhamdulillah, she was able to secure the job. Now, bàbá wa ìbéèrè tí mo ní fún yín nígbà tí ẹ ń fún wa ní lecture náà ẹ sọ wípé nínú àwọn solutions sí àwọn problem technology ni pé we should try and be part of the inventor of technology. Please, can you shed more light on how we can be a part of inventor of technology, sir? Thank you so much. Mo rí pé nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ wa náà ni pé bó làwa náà ó ṣe jẹ́ ẹni tó ń fi kún àbí tó ń gbé invention jáde. Nǹkan méjì náà ló máa ń lead sí pé kéèyàn gbé invention jáde. Ìní rẹ̀ need for it. Need for it. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé wọ́n ti ń lò lọ́wọ́ aburú wo ló wà ń bẹ tá a lè gbé kúrò ń bẹ. So to be an inventor, there must be the need for that thing that you want to invent, and secondly, if that thing has been in invention or in existence, then there should be another invention that might counter the evil impact of that invention. So láti jẹ́ ẹni tí ó jẹ́ inventor èyí ó jẹ́ ẹni tí ń ṣèròrí gbáà tí ń farabalẹ̀ wòye sí gbogbo bí nǹkan ṣe ń lọ ló jẹ́ kí Quran máa sọ ní gbogbo ọ̀pọ̀ ọgbà yìí pé ẹ wòye sí nǹkan báyìí ni ó sọ nínú ayat mi yìí pé ẹ rìn lórí ilẹ̀ wọ́n rò pé nínú suratu Imran ló wà ó ní kẹrin lórí ilẹ̀ bóyá aya 140 thereabout Quran chapter 3 verse 140 or 139 that wípé kẹrin lórí ilẹ̀ kẹ́ wo oríṣiríṣi àrà tí Ọlọ́run ti dá àwọn nǹkan tí ẹ lè so téèyàn bá ń wòye sí báyẹn àwọn ẹlòmíà pè ní meditation téèyàn bá ń wòye sí téèyàn meditate èèyàn náà rí i pé kíní ìbáyìí yóò ṣe àǹfààní fáwọn èèyàn lọ́jọ́ iwájú àbí bẹ́ẹ̀ kọ́ ibi tí kíní yìí wà rate tó wà ó lè slow ó lè mọ́ deliver bó ṣe yẹ mọ́ so yẹ kó lè jù báyìí lọ orú ọkùnrin kan tí ó mójútó kọ̀ǹpútà tó ń pè ní super computer man ní Amẹ́ríkà ìgbà tó wò pé tá a bá tẹ kọ̀ǹpútà nísìn iṣẹ́ tí ó gbé jáde bóyá láàrin wákàtí mẹ́wàá bóyá láàrin ìṣẹ́jú kan yóò gbé bí iṣẹ́ mẹ́wàá jáde òun wá wò pé kí ló dé tí òun máa gbé iṣẹ́ ẹgbẹ̀rún jáde láàrin ìṣẹ́jú kan bó ṣe tẹ̀síwájú ni so láti tẹ̀síwájú èèyàn ṣe báyìí so to be an inventor you meditate you look for the need for it and then after that you now see how you can improve what has been in existence. Jazakumullahu khairan sa ibi tí ẹ ti mú ìmọ̀ náà Ọlọ́run jẹ́ kí ó jọba ìbéèrè mi kejì tí mo tún fẹ́ béèrè ni sà ni lórí àwọn the merits of technology tí ẹ tẹ́ láti ṣe àlàyé fún wa mo rí wípé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àwa youth àwa ọ̀dọ́ òní àwa ni olùdarí ọ̀la ẹ jọ̀ọ́ ṣé àwọn aburú technology yìí kí ni pẹ̀lú pé bẹ́ẹ̀ explain fún wa yìí pé at times nígbà míì èèyàn máa ń rí àwọn bí àwọn ìrìkúrì at times nígbà míì lórí àwọn technology yìí kí ni àwọn aburú tí ó ní lórí ọpọlọ àwọn ọmọdé àtàwọn kí ni àwọn negative effect tó ní lórí àwọn youth ayé òde òní. Thank you so much. Ọ̀dọ́ pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ọpọlọ wọn ó ṣe pàtàkì kí wọ́n mọ̀ aburú tí technology èyí tó wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́ nísìn ní tó lè dá sí ara wọn àti èyí tó ń bọ̀ tí gbogbo wo tí mọ̀ nǹkan àkọ́kọ́ ni wípé ọpọlọ tí Ọlọ́run fún wa yìí ó dàbí sim card wa ni mo rí pa ti fi sọ̀rọ̀ rí ngbà kan báyìí bí báyìí ó sì ní iye gig iye memory iye space tó lè gbà ó ní nǹkan téèyàn lè kó sí ẹlẹ́ẹ̀kejì ńbẹ ni pé nǹkan téèyàn bá kó sí ó ní bí nǹkan náà ṣe máa ń sáré wá sí ìrántí èèyàn now ìgbà tó yẹ kéèyàn mọ àwọn nǹkan kan tá a bá padà lọ sínú Islam a rí i pé àwọn bàbá wa náà sọ pé àti kékeré ni mùsùlùmí ti ń kọ́mọ ẹ̀ lẹ́sìn ká pè báyẹn so ìgbà tó ti yẹ kéèyàn upload àwọn kankan sí ọpọlọ rẹ̀ nìyẹn but ẹni tó yẹ kó upload àwọn kankan yìí sí ọpọlọ rẹ̀ tó yẹ kó gbé sí ọpọlọ rẹ̀ nǹkan míì ló gbé sí ọpọlọ so ọpọlọ ti máa kún díẹ̀díẹ̀ ìgbà tó bá ní í lò nǹkan tí ó kọ́kọ́ wá bí ìgbà téèyàn bá ṣí kọ́bọ́ọ̀dù ni pé kí ni mo kọ́kọ́ rí nǹkan téèyàn fẹ́ téèyàn tò síbẹ̀ lèyìn ó kọ́kọ́ rí so àwọn nǹkan tí ó kọ́kọ́ wá sí lọ́pọlọ ni àwọn nǹkan kí nǹkan tó kọ́kọ́ upload sí ọpọlọ ẹ̀ ìyẹn jẹ́ àkọ́kọ́ mẹ́ èkejì nínú ìṣẹ̀mí ayé ọ̀dọ́ ó ní wípé ó ní àlàáfíà ó ní egungun ó sì ní àsìkò
ó ní àsìkò so nǹkan tí àwọn ọ̀dọ́ ti bàjẹ́ jù lénìí pẹ̀lú technology ni àsìkò wọn tí ọ̀dọ́ bá jí ẹ̀rí wọn pàápàá jùlọ pẹ̀lú tẹlifóònù àti àwọn nǹkan míì tó ń mú lọ́wọ́ tó fi ń connect mọ́ internet ẹ̀rí bọ́n ṣe máa lò omi àjókòó tì wákàtí mẹ́wàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àsìkò tó yẹ kó fi lọ ṣe ìròrí tí ó fi di inventor tá a sọ lẹ́ẹ̀kan kò sí mbẹ̀ àsìkò tó fi yẹ kó súnmọ́ Ọlọ́run kó fi ṣe ìjọsìn kò sí mbẹ̀ so ó ti kọ́ jẹ àsìkò rẹ̀ àsìkò ọ̀dọ́ ilẹ̀ yẹn máa fi ń gbìn tó jẹ́ pé téèyàn bá dàgbà tán èèyàn máa kórè àsìkò ọ̀dọ́ ilẹ̀ yẹn máa fi ń kà téèyàn kàwé tó yẹ pé tó bá dàgbà tán yóò ní ìmọ̀ yóò dẹ̀ ní nǹkan tí à ń sọ wípé àmúṣagbára skill tí ó fi lè ṣe ṣùgbọ́n nísìnyí èèyàn mélòó ni ọ̀dọ́ wọn ní online bóyá táwọn bá wà online àwọn rí business kan ṣe ṣùgbọ́n a ti ń béèrè business mélòó nu business wọn ló mú dáadáa wá bá wa ó yẹ kán wà níjókòó mi tó ti mọ kọ́gbọ́n láti rọ̀ síwájú sí this technology tẹ́ ẹ̀ sọ pẹ̀lú àwọn ọ̀dọ́ ó ń kọ́ tiwọn away from the elders ẹlòmíì ò kọ́gbọ́n mọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà omi ò tiẹ̀ mọ̀ òwe pamọ́ omi ò rí ọgbọ́n kankan kọ́ ó sì lójú téèyàn lè kà nínú òwe ó lójú téèyàn lè kà nínú ẹ̀kọ́ so gbogbo eléyìí báyìí ni àwọn nǹkan tó fi ti kó bá ọ̀dọ́ adẹ̀ tó ń rí náà péréṣe àwọn díẹ̀ ní gbogbo technology tá à ń sọ yìí ló ràn lọ́wọ́ nínú ẹ̀kọ́ wọn lẹ́ni báyìí ìwé tó wà online ó ju ìwé tó wà nínú library lọ àwọn bàbá wa tán dẹ̀ kàwé ńjọ́ tán lọ ka gbogbo ìwé library wọ́n mọ̀ wé ju àwọn ọmọ sí tán wà ní access sí online lọ kí ni nǹkan tá à wá ń sọ àjẹ́ pé bó ti wù kí resources yẹn gan wà available tún ò bá mú ló ń ti dáadáa kò ní ṣe wọn ní àǹfààní ó jẹ́ bí mo ṣe rí sí. jazakumullahu khairan jaza a dúpẹ́ fún yín púpọ̀ ní ìparí tí mo tún fẹ́ jẹ́ kí ẹ bá yànnàná ni pé ẹ jọ̀ọ́ sà kí ni àwọn ìmọ̀ràn tẹ́ni fún àwọn òbí wa nílé lórí báwo ni wọ́n ṣe lè improve the technological experience of their children. Thank you. Nǹkan tí ó rọrùn gbáà ni gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ẹ̀kan kí ni technology náà nǹkan òun téèyàn bá lórí igbá kìí ṣe pé dandan nǹkan òun wúlò nínú ilé so èèyàn náà ó ṣèwádìí lọ́dọ̀ àwọn olùmọ̀ mo fẹ́ gbé tẹlifíṣàn lọ sílé kí ni àǹfààní tó wà ńbẹ̀ téèyàn ò bá mọ̀ kéèyàn kà online kéèyàn máa wọn àǹfààní tó wà ńbẹ̀ kìí ṣe pé kí tẹlifíṣàn mọ́ wà nínú ilé bá a ṣe sọ lẹ́ẹ̀kan ta ní ń lò ó bó lẹ́ni yẹn ṣe ń lò ó kí lẹ́ni yẹn ń lò ó fún so tí ọmọ bá wà tó yẹ pé tẹlifíṣàn ni ó jókòó tì látàárọ̀ di ilẹ̀ ṣú then kò ṣe láǹfààní ọ̀dà kí gan ni wò níbẹ̀ ó lè ní program tó wúlò fún kó wo lásìkò ìgbà yẹn tí ó wò so ìmọ̀ràn ta ní fáwọn òbí ni pé káwa gan tó ra technology ọ̀hún ká tó gbé technology ọ̀hún wọlé káwa náà mọ̀ nípa ẹ̀ tábà wá mọ̀ nípa ẹ̀ gbogbo ohun tó so mọ́ ká máa fi ṣàlàyé fún àwọn ọmọ wípé aburú báyìí ni time báyìí ló lè lò ó aburú tó dẹ̀ wà ń bẹ̀ ni ó possible kò jẹ́ pé gbà tó ṣí tẹlifíṣàn ni wọ́n bẹ̀rẹ̀ sí show náà bẹ̀rẹ̀ fi ìhòòhò obìnrin ìhòòhò ọkùnrin náà fi hàn kó lọ pa ò mọ́ wo kò sí house blind náà ṣetán rọ̀jìm kò dẹ̀ pa tí a bá ti gáàdì ọmọ ọlọ́run bá wa ṣàmọ̀nà wọn. jazakumullahu khairan fi dunya wal akhir ẹ ṣe púpọ̀ gan sa àti really benefit púpọ̀ ní àti ọ̀dọ̀ yín ibi tí ẹ ti mú ìmọ̀ náà ọlọ́run ní jẹ́ kí ó gbẹ. ẹ̀yin ẹ̀yẹn wa nílé ní ìparí tí ẹ bá sì ní ìbéèrè kan sí méjì tí ẹ fẹ́ bi wá àbí tí ẹ fẹ́ contribute sí progress program wa ní AO Islamic ẹ lè pè wá sí 08024066867 lẹ́ẹ̀kan sí 08024066867 àbí kí ẹ kàn sí wa lórí mail wa atibiyanonline2012@gmail.com àbí www.aoislamic.com ní ìparí ẹ ṣé púpọ̀ jazakumullahu khairan jaza wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. That's the program at us next week for another exciting moment on the program.